أفايته بعد بلواه كأيوب أفايته بعد بلواه وما كان من رب فإنك ربه وما كان من مولى فإنك مولاه وما كان من مولى فإنك من السوء والمكروه ما نحن نخشى من السوء والمكروه ما نحن نخشى أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين نحمده ونستعينه ونستغفره ونتوب إليه من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له بيده لخيرنا وعلى كل شيء قدير أصلي وأسلم على خير خلقه نبينا محمد وعلى آله وصحابه ومن والاه أما بعد ada ope lo si odo olohun alhamdulillah gbogbo awa ti ari wi pe ijoko yi o se dede ope gege bi awon afa wa ti won ba wa soro le kan ti so eja so pe alhamdulillah eja ka wi ope wa na ni lawa ni wi pe alhamdulillah rabbil alamin alhamdulillah rabbil alamin oba ti o ti oro ibanuje mo idunu wa to je ki agbe omi idunu kana aderi ye fun idunu ro a ma dupe fọlọhun alhamdulillah idile ibikunle ati idile baba wa olaleye oba to ni ki mejeje o ja si idunu fun wa ti o fi gere ye gere ma wa lowo alhamdulillah gbogbo eyan to ba dajo kọpọn dandan ko je pe nte tori edajo nke ede rise ni waju olohun kọpọn dandan fọlohun o ma kun lo hawe lil jamil bi fa'ila no wa ma kullu fa'alin lahu bi mutammimi wa ma kullu fa'alin lahu bi mutammimi se gbogbo eni o se ran leya mole ina lo re ran leya pa ni ayemoye ko won fi se fidawo re ni ma kun lo hawe ẹkọ njọ kẹjọ baba ẹna tọra pọn fẹ bi se leya na ina ise jọ kẹjọ ẹ ara na lọlọhun da o de so pe kula yawo mi wa fi shaani alara lohun ti o de le tanu ara ara yi to da si ta ti wa yi to da sinu dile wa ma dupe fọlọhun alhamdulillah bayo wu ki banu je o ti to bayo wu ko ti kere mo bayo wu ko ti po mo ma jọ pe kun joko ifun wa amina asadua fun gbogbo awon ti won se wa sile nise awon ti won da wa kale bi ajo àwọn tí wọn bí gbogbo wa báyìí bàbá ìyá tí wọn ti wà lọdọ ọlọrun ọlọrun mọsà bá ní bùkún kẹ wọn o gbogbo àwọn tí wọn kọ wa lẹkọọ tán rè wá tán tọ wa tán tọjú wa àwọn tán dá ẹsìn dúró táwa fi bá àwọn tí wọn jẹ alátẹrọgọjì fún wa tán dọkọ dúró dọlọsinsin wa gbogbo àwọn àgbàlagbà wọnyí tán ti wà lọdọ ọlọrun ọlọrun jálìkì àmọ ọdá fún wa sheikh tajul adab olonjali kiyama oda fun sheikh kamaludin olonjali kiyama oda fun sheikh adam ali lori olonjali kiyama oda fun sheikh yusuf al arbaji olonjali kiyama oda fun baba agba ni madul arabi olonjali kiyama oda fun baba agba abdul salam bamdel olonjali kiyama oda fun baba thani kharashi olonjali kiyama oda fun baba agba abdul majid okeleta olonjali kiyama oda fun baba agba delani olonjali kiyama oda fun gbogbo awon baba imams nilu badan ni le yoruba olonjali kiyama oda fun obidori awon ti won ko ni kaluku agba na ni leko baba n gbe gegade olonjali kiyama oda fun baba loke se ni olonjali kiyama oda fun bismillah kul huwa allah gbogbo awon tan wa je kula fawo awon aye yi
awon tan ro ile ye tan mu be dani olorun ba ni duro ti won ati gba tagba ma je kankan daru mo won lowo baba agba ni ma mu le bad olorun ba ni duro ti won baba agba mu fasser fadilatu sheikh docteur nasir abdou salam adego ki olorun ba ni duro ti won wala ma sha allah la quwwata illa billah awa fi ti won ki gbogbo awon afa wa ni joko yi be latori awon asaju mi ti won soro a oba to fi aye to fi jin kiyin bayi toni ama ma se ani ma se mama fi sadan o fun yin abi tin sara gbogbo awon afa laye ta wa yi ati awon ba tan ti dide atan ti wo to lanfani ati wa nbi olorun masa ba ni duro ti yin je lasi yori dada in fe o ma la saju ma sadan o fe yin na ya ki la hawla wala quwwata illa billah ati baba wa tan gbe tan tele yi baba oko yawo baba yawo gbogbo ebi lotun losi olorun masa ja fi dada kan yara wa ba ni fal barka se ta turi e joko yi wala la hawla wala quwwata illa billah ojo ti lo ko si sakoko much nigba ta nfe wa si joko adeun wakati kan lani tori pe nkan mi nbe to ye ka fast food ni se amama ama yakum min al amr bayo kala mari o ti seri ani tori wi pe ojo lo kawa mo yo orun ro ku lare ran ibare ni soro olon ni ru joko bayi rukinun min arkani origun kan ninu origun eni tori wi pe oja mo tuti okun patepate toja ba ku to ba tutan to ba ku patepate bi patepate oba mo bi won ti se odigbo oja ba tun to kun pada ko to mo bi won ti se won de kin jo joko bayi won kin jo lemeji ijoko akoko ibayi ninu ni mo lo ma ni tumo iyen lo wa fa to fi doran yan fun pe ka wa ninu joko bayi kan ra wa leti ina tita ma so o ma je lazim li faida fa won kan yo si je faida to le khabari fa won mi iyawo atoko o le je oro akoko fun won o le joro iwuri fun won o le joro isiti fun won o le joro ibani soro fun won ama won eni to ti je to na ti di yakombi yo ma je pe ha ase bi mo tin se ase oba mu aso ye ntun se e to je baba oko na bi ah ase mo tin gbegbe si aye ase gbegbe si aye jagban rudu ni mo ngbe ase o lo be so min babi faida til khabar ati lazim al faida meje jina ni ojo ko sinu afa wa muhammad abbas ejo tori olohun eni ti oba ju olohun lo ni joko yi ojo ko dale eni to ba mo po ohun odagbajo olohun lo afeni to ba mo po ohun ju olohun lo ko ma rojo lo en ba mo po njo olohun lo eni ka ko re ken ka ko stop ejo o eni ba ju olohun lo ko ma rojo lo o in to olohun fi kagun eni oba ju lo o na pada ri a se ma bo soro olohun to wa ni to ti e wa ni leko aini lada bi pelu olohun na ni dayeru ori kankan to le fi le fo olohun olohun lapanle waju e bo lopo re oko re o se lapanle waju e gbogbo e na lo sa mo se bi gba po wa loja tani kankan o ka oloju rara afa abbas ijoko eyi ta jo yi eni to wa legbe re yi so da mo mi gbo so da mo long o legba o wa tuwaru afa yi nbe o de ma be si ma lu o be sowo ma para be sowo na ni o wa le lata be kuta baba ya we sa fara bale ke ma wo mo ni so de ni to joko yi ma o lo mo dada mo ni so mama tekun o lo mama tekun tekun to ba mo alhamdulillah to ba si wa sanwo fun joko yi and there is no room for exam malpractice. Are you sifun ka ma jiwewu? Ayi so.
afa ba ori itin fe gbe sun pe kini na so many to joko yi omo alhamdulillah ode keji o deyan ba to ba dan loju na toy eni to wa joko yi to ba si answer re o san 10,000 fun wa. Baba, Abbas, ta lojo koi. Kin lo ko e. Bo lo si je. Tani, tani. Obirin ni. Gbogbo na ma po obirin ni. Tani si o. Mi gbo. Wi oke. Eni ti mo fe fe. Eni to fe fe. Da ma fe fe. Wife to be person catholic person. Baba. Final answer, Abi. Bon, c'est final answer. Jawabu nihai. So phone a friend, Abi. Ego, si wa phone ogoro ekan. Ethan. To ba je pe last answer na ni, there's no any other option. Option me. Capitan no. Only would be. Dan you. Abasi si o. Ah. Eban wi ngba gura. Ah, Abasi ko gba. Ko gba bere yen. Dan je wa gura. Gba la kele fa mo ya. Le mo so mo la ti baba wa. Okay. Ah, exam practice. Anti o di deduo. Mo gba ipa lowo yin ni se nipa exam ndeduo e ti je fine ni mo about am bi pe towo pe owo pe mo si to ba po re ko mu owo pe won gba Ibadan lewa o oju kan na la n pa si joint account na jo nlo o so pe ifada tuka minka ile ka na won si mo danni o sifa lo ban baba ba po ti si lo ban ba won po ti si bebe are waju ah mo gun e to ah e tun tin bu e wole se ri ba tin se gbogbo aye ni jo nwo wa o e n ba ni Facebook o mo ri ba tin se si na ni se ko mo si na ni mo fa jo to eh de to a kan bi si o ko mo si na ni ko mo si na ni ko mo si na ko buru yen te mo si na baba e be je o ti si na e be e jo toy ani amo wo ran tori ijoba asiko afa wa bas bo se beye no joko se era ni ko ba beye sori fara e bale okunrin to wa nbi sore ni to joko yi to pe my wife to be my kini kan no eni to joko yi la mo na this is a trust. Olorun oba leke ola ni na original amanata ala samawati wal ardi wal jibal fa baina ya hamalna wa ashfaqna minha wa hamalaha al insan innahu kana zaluman jahula. Bẹ̀rẹ̀ látorí Abbas àti wọ́n tí wọ́n náà ń dirú ẹ̀ lọ́wọ́ àti wọ́n tó ti dì inú ilé ìjọ mọ̀ pé ìyàwó rẹ̀ àmọ́ náà ni fún ẹ̀sà ṣe bó mọ̀ wọn lámọ̀ náà ni wàhálà fi pọ̀.
gbafipamọ ni won gbogbo nta ba de ti pe la ma na there is accountability about it o pada jejo nwaju oba to ni o nipa e gbogbo wa wa bi wa jeri wi pe won fe gba mo na Khadija won fe gbele oni owo in ti gbogbo wa joko wa se niyan na wa hamala al insan gbogbo eni ti gbogbo eni to ba je okele kan bi o jokele amona wa hamala o je se mo kan eran meji se ma amona lo wa je wa hamala so mo pe o tin je pop off o tin je meet pe gbogbo e lo nje amona lo nje wa hamala al insan ogbodo ma lowo bi ijoko yo se ni daru ni itumo to wa se nbi bayi ni ye ti se kon yo ni ayan lorun yo wa tabu se gada ojo ogori ojo osu ogori osu Khadija ma wa dodo re yo ma rojo ma pa iwo logo wa ko ba wa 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 ti e fun ni ko so be ko so pe nkan ti o ni size odaran toro wa bi wa jese mo wa hamala ali o je pop off amana bibe o se ni daru to wa se bibe ni ye wa hamala ali o wa jeleri lori amana yin ni na o wa hamala ali gbogbo nkan lọlọrun pepe kawon na ma fa yawo kama kama and trust won but they rejected o ke so pe won o le gbe somo lohun o le gbe ile lohun o le gbe gbogbo nkan to lo nda lawon o fa yawo ma bayna ya hamilna a na mi ni ha anu gbe won eru ba won pe bo la se besa se yori lori e wa hamala hal insan wa hamala hal insan the first mankind on the surface of heart baba wa adam alayhi salam hamalaha o de gba nton pe o won gba mo na fife to fe na lo di ti e na loni yi wa hamala al insanu innahu kana zaluman jahula meji wa la won eyan o pin si lori amana awon ko ja labosi awon kan o si ja lai mo kan o ti ku o lai mo kan toro o mo an baba ran le kewo de ti mo e to ku ni ko mo ja labosi lori amana yi ta ba ti pe nkan la mo na o sin lon lara eni o Khadija to nwo yi gbogbo ran obirin pata lalawoku gbogbo ran obirin pata lalawoku iya mi o bonu e won be ni won ti wo won debi ti won wo Khadija de won wa fa ayoku le olo iyen ni pe ibi ti a toju e dere ma yanju yoku lo ke se ti were o Abbas o gba toju le ni o won transfer case Khadija kuro lowo baba ti ya e it will be transferred to you legally owo e loku officially iya ati baba lateni ti won ba ti saakidu lori won e ti doni maran fun Khadija eyin salase fun mo oni maran ni yin be ba be need Khadija oko e le pe boko e ba ni osaye e saye ni ye saye mo kan okan da mi loju pe Abbas o ma se suru ni ama ke wa pe pe a mo ni mo fe ri oni si mo bo mo bo rara o to ba je tori lori tolorun ati tanabi ta tori e joko yi to ba je pe be le fi se gbesi aye yin bo ti bodo ri ni ye o a so ti fe nu o a so ti ranu ti menta o a so teni ti ori le oko pe ti ori le oko gbe mo dabi mo se da le laare tolorun won je yin ejo ayakun mo leyin ejo ngba ta laare ba so olorun jari npe ngba ta laare ba so pe won je yin ejo seni to weyin ejo lo ko no to de ko ni da laare gbogbo awon eni ti le oko ti daru mo lowo Olorun oni je ofin won se onimona amen awon ti o riru eleyi se tan revi e ko riru eleyi se awon oni bagi abilokia ni won bagi elebe ko lanfani ati ri ojo oni ko ri gbogbo eni o ba ti a ri bayi ninu mo bi si mo bi ko daru ni mo wa opolo to wa kale yo ma wa fun moran bu oni mo wi pe on revi e lara re yo ma lara ni o mo wo ma ro pe anti gidi ife re ife da ife tin so fun pe o ma se suru le oko e se fenu se ni re ni ye wa hamala ali usadu Abbas amana leni
amana yo wa agba lodo oba to ni o akoko ko to wa di po agba lodo awon iya ati baba to bi ma ranti po lon la koko alamana ye ma ranti gbogbo gba koni wuda o yin se pe o ke se pe 100% bo ti fe ni o se wu this is reality o won bi yan papo o ogede ngbe omo badan ni o ti won miss omo badan ni o ajo nbo ni original man mele aha to ngba ta pe aye wo lanse ibadan lo ti amu o wa se suru aha yan ma binu ba o o a se suru se suru won bi yan papo ise oni tete jora won you need a feasibility study they are kini omo yi fe kini o fe lati jo understand ara yin eh lagbaja eh boda mi yusufu boda mi kini kan ko n ati yawe se jo ma se ni ah ma gbagbe wi pe iya sabi ti boda yusufu to n wi n fe omo egba kan na ni omo otun atosi be ti jo ma se ibadan lo ti wa mele yi o mi odo ogun lejo mu o wa farabale lati gboye to ba ti decode e lo ba tan ni rorun ba de oni die o keda ka to le gba pe eyan ni suru laye e jo fe yawo na e jo fe yawo na suru wo lo ni je ti ni yawo lo ni suru nbo lo ti ni tani ba ni njo tani ba laju ni waju tani ati tani fe nfe yawo na ka le mo bo ni suru bo ni oni di suru oni di suru gan ke upo ko le ye o iwe po ko ni ye o no suru la nso yi o eyan le ke ko mo ni o tori won kin kanu ti ra o practical la nso ro re yi o eyan le kawe ko mo ni o won kin kanu we practical la nso re wa ni suru kaliba jere won bakan na eleketa nu oro mo gbanju o mi o nanfani ati ma le so loju bayi lo mo gbanju ba se nka ya ka ya yo ma ja pe mo gbanju so ma tun ma ko mo gbanju o okunrin to ba ti gbanju ko le do ko le dari obinrin o gbanju ni wi pe o mu pen bayi this 50,000 10,000 goes for this 5,000 goes for this. This goes for this. This o ma pe pe to mo se nbo won ni rest ti di 45 45 bo lo se ma tun agba 50 lo mi 45 oh so ni wo ko ni so ri to ba tin gbanju nibi ko ma ge kon pe laare bure fo bi lo laare to bure fun ala o na dobu o na dobu won gbe odo ja won ah won o gbe ode be won o gbe oko ja be o ra lowon sori sa ro ra sede ewo elo le pe iye be oni ada lejo ko bo manage e to da ko tori olohun abike arike won ba bi se nbe ni ba manage sori o si ri pe awo won ka julu ama to ba fe so po ogbon ju pe ah ki lo nsele koto rice ti die bayi epo de ti die bayi after all iro ti die eyin na je ti naja igba na won se abere si to blala si ondi mo gbanju to ba ti gbanju obirin o ni gbagbon foro to ba ti gbanju iyawo o ni gbagbon foro gbogbo igba ti owo ba nbe je won mo gba ojo re ati igba erun tan ba ti mo gba oju ati gberun won bo lo be bo ba si tin je anabi sallallahu alaihi wasallam o loju se oko si yawo be ba tin je nre fun je iwa bu iwa ofo tokunrin mi ma wu tantalizer o mo be lati lo je Mr. Biggy o mo be Kilimanjaro na nbe nbe o mo be je chicken peri peri gbogbo awon all these eateries lo mo lati lo satisfy are so when it comes to home
ti o ma pe wallahi lataro atakankan mo kan joko joko an ko so ma lawon mo wo won o mo wo wa eh yo ti wa mu owo bi 1-2-0 kan ti ti an gba lenu eran ni arun ma ko bayi pe wo wallahi ngba ti yin iri eleyi na gan han ti o ma wa ra gari e pa e so fun pe n ko we o si sinu aye are be ye ma se be ye o ta ye ko gbe gbogbo ke jo jade ke lo si tree bayo gbe won jade ele an lo si be osin to di ele alo kan ma lo si tree won je ndada osin to buru nbe sheria fe mo si je po ra bo wa sile ni ra ko ra ti won na ba njo ti njo to wa je pe gari ni won o gba am ko je pe won sa un satisfy re o wa ni gari wale won to nko wi osisi re o ba kan na wa taksuha iza kasaita to ba ti woso won na ja won na woso re a so pe dandan ko je pe iru nto wo ni won wo amo won na ra so ri si won lorun si wa ibugbe rorun fun won ibugbe rorun wa fun won awon nkan won yi lawon nkan to se pataki fun ni pari obirin awuwa ti o frustrate oko sheria ni ma gba won loju o sheria ni a gbodo gba yawo wa loju bi mo tin so obirin kan se ronu mo ngbon bi pe ha o nti je iya laya aya o mo se o ti baba lagbajo osisi nbi ba junior da ko wa gbo olori ibu are iwo na eso birin re na ni gba ti fi je pe eni e fi ma se salama alekun ara yin laaro na lo si tun je sun lale o wu re ai mo yo kun lo se tan ati logboro olodun to fe lo a ma wo gan esu ni oje ori lo njo ba gbo wa si to ni pe ah mo ni a mo po birin le njo ba dele na ni o ba danwo ah temi ye se nteyan ba lo wa si yo koku kubu pada won ni a mo won ni elege lo birin a gbodo ko gba ju bo won o wa wuwa kan ti o ti olorun o gbodo ran sile o wa so oro to je wi pe o nto won o ni le jeun mo si be o tori pe ba ti ri o yi oju e balẹ ke se gbogbo eni oju e balẹ lara e balẹ o ke se gbogbo eni o da nta lo danu o awon faworaja kun lu o e pe won kan gentility without ability is the father of stupidity awon den go tutu leyin amo gbona jagbere lonu ma se be o awon obirin wa wuwa riru e ri ah o senti o temi lorun o wa fe discipline re ma je ki en binu en se gbemi si omi o to won ni ogbodo ju igun yara yin mererin lo ke se wi pe ti gbogbo awon nebo yin o wa mo wi pe boda lagbaja ati sisa lagbaja nja abi afa tele anja won to ti bere o won ni jasun ladugbo obirin ire kon ile ire kon iru ba awon omo albarika yi tete jade nbe gbogbo n to da wujoru loni niye abbas asiki atalafia ati laakai teyan fi toju obirin ati iwa olorun ba ni pese re fun o amen olorun ba ni pese re fun o amen niru asiko to wa yi se o ti gba sawale pe so ti pe o ti pe mefa eyin ah olorun ni oju o pe bayi o olorun je wa pe o olorun ma ji o pe bayi o oni si ni 19 o de ku mokanla ah baba se baba ja si ni olorun je o pe o tori pe abe ni o eh ah tori suna na ngbogbo e ogbodo se suna daada lasiko yi ki suna ko mo ma ko ba suna ko mo gbe kan mi ni mo fi so be fun pe ti sa wa lo bayi ti pe ah to gbogbo yoku ode mi nu o tori atosan ati oru won ni ko fi se suna onje to da si gboro wa nu ah onje onje si gboro duro to do daada suna okunun la igbe suna ye na gboro mojuto
ah on a rien pe o le fi sinu na bi sinu bo ba se je sari ebi le re ni mo lo ni le re olorun o ba ni kun olowo gbogbo nkan te yan fi saye okolaya ti fi gunle re olorun o ba ni ran lowo bi akila hawla wala quwwata illa billah ila sallatil maqam khadija je sa ni se ru bayi hayakum allah bilazik khadija sa ni fe se ru bayi baba mi labe ku tani amo siru a de ni siru ani se pase ta lojo ko legbe ti na ti o ba ti pase a ba si ti bere ati se o ta lojo ko ore kunrin o wa tun wa nkan mi wi ore kunrin mo po fiancé ni se boyfriend fiancé a ni ko si exam ma practice mama e ma wo waju bayi Adija na iwo na gba o oh oya nde lori ese re mejeje e mo binu e do ko nde lori ese re mejeje e ba ba so fun ba le re po osi o mo si o so ese injari awon mo te o si o o 5000 po osi oya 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 de wa po o 5000 po osi Bushi. Era ku baba imam. Soju ona lawa. Baba mi labe ku te ma binu ise te ran wa la nse o. Ko dani o se gba lowo re. Se won na si ni njo ti e. Won na ti nko o si ko hauri ni. Ko hauri ni. Lo ba mba mama po si. So pe daddy mo si so pe daddy mo si aye ba mi mo si won si ma we lo ba baba oko re pe mo si o won si ma we gan ni lewe ma wa le jo to mo ke ama ile experience ni mo to ko ni na sant mo ne ba se ah ah a so mo gbo to gba o ti le ah ko re re o le le na ni da fun won be won o ya ndim be ko joko e jo joko e jo joko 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 Khadija owo afa ni e mere webe mere webe Khadija naam eni to joko yi hada ma'baduki Allahu akbar ibujo sin re ri Allahu akbar Allahu akbar Allahu akbar ti gbogbo aye ba nwa masalasi ki masalasi ti eni Allahu akbar pe teyin obirin sonu na ni taye fi daru Oru ojise Olorun la tele oga wa saju eda Muhammad alasalatu otun si nbi ni se bible la se nse labe kuta as fe mu yawo lo e sasalatu ka gbo la teyin wa oga wa ojise la Muhammad oni to ba je wi pe o possible o rorun ki n pa yan lase kan ma fori balẹ felomi yato solohun amrul mar'ata tasjal zawjiha ni se la ba pa obirin lase pe ni se ni o ma fori balẹ wa fun baale re bayi tori iwo re to tobi lori e iwo yi le sonu loni lawujo lawujo daru iwo yi la sonu loni iyawo ti o wa ni teri basi baale re bo ni o ti bi ma re mo ni o ti bi ma re nigbati o ba wa so ma re lawujo bo lawujo ti da
alaru lasan lo kun ina laru lasan bi awujo ba dun obirin ni gbogbo awon ti won ba awujo je ninu eko awon orientalist ti won la ko sile tan ma ba se ba awujo je yin ti ma waka kini pe e lo ba obirin je e lo gba ijobirin ku lowo obirin e gba criteria obirin e gba ku lowo won e ma je won ko bi ni o moju se mo ngba ba ti gboju se obirin lowo re ton atokun na jo n fi gagbaga bayi pe what man can do woman can do even do better e so mo pe olo ma go pe o e so pe olo ma wa trucky ko lo gba se lowo Dangote. What man can do better lay baye je now. Iya iya obirin ti o loyun re se ni obi mo re Khadija ma jo awon obirin ti nbe lawujo nsin gbianju ko jo obirin re baba ti ri nkan kan wi ma eni ton ba jo oko po won o si jo lojo ma je koko re o taku o nibi ton loye lo bere ta Khadija ko wa ka ki won na wa fi sogbon Khadija ta koko odun meedogun le joko e lo Khadija ta koko ye odun meedogun ninu aye ta wa yi se ke se ya eniye nibi to mo odun meji lati nloyin odun meedogun ko bi ni o gba lowo oko e eni elekeji ko ja lasiki dokolo eji elekeeta ko je onipo malu ilu maka an eminent person kini tuma Adija tu kubura kini je kubura elomi o pe kubura lo ko won isa Adija olodo olodo opo won olodo olodo kini je Adija tu kini je kubura ke isa Adija na ni je kubura ni ya ni kubura lo nje nton won isa Adija dindirin ni o Adija na ni je kubura won royin Adija ni pe Adija agba nipa pe gbogbo ilu pata won mo pe ah mama o so won do je kubura se Khadija na lo nje iwo to wa nje Khadija yi Khadija atana gbogbo nto ni npata lo gbe sabe oko re anabi wa Muhammad sallallahu alaihi wasallam bo ni won o se ni gbogbo eru lo ti di ni I'm very sure of that ba won ni gbaguru gbaguru yin ba bere nsin e ma ko gbogbo e sita awon be very ti taye nfe te fe se ye won ma bere pe eru le yawo da won ma po ti di abo ti di mi gbo so le da ko bi meji fun mi ni eru le oko to di meji ope da ko won ti npe mi mo lo Quran ati tesba mumtaz leyin yun ko si mi mo yun ko se o sa so bata nko eri bi se npe mi mara oke e ti ojo ti yin nu e je ma fun ni e sagile fe mo wo lo ni oh ka so dani merite won ra awon cooking utensils oh ra dani this is awon abo awon kula awon cup even we ma drum bayi e to ra dani gbogbo e na eru kini eru panti leleyun to ba ko gbogbo nto wi ndani to ba mu nta so idani o ko nkan kan dani obirin to rele oko to ko gbogbo erun even ti won tun lo si Canada US Dubai lo se shopping tori wi pe re ile oko o wa don ko mu teri ba dani e so fun po lodo ekisa o ti pada de tan Khadija mu teri ba dani o mu yi teri ba dani o jo lo fi tele eru e si lo fi kan ko fi leke gbogbo obin to ba ti mo pe won o le teri ba e so mu pe ko ma rele oko ko duole baba e eyi tin ba ti fe na lo so bodo ma se e duole baba e won ja lo do ama to ba ti mu opo rele oko yi tumo e ni wi pe ile eko ni bi ton lo ye o se wa dele oko to ni ni teri ba eyin le juo yi eni ba yo wu kakari gbo ti kere ju to ohun lo lori re mo Olorun ja ri pe ah ke
a ba se o to kere ju bayi lo ko to fo gbadi ju bayi lo ko eni e Allahu akbar lo fi gugu e te ri ba fun ni o bo se gato I ma je kun le o jina se lese o ma je ki ikun le o jina se o lese a jo jina se o lese o gugu asana danadan ta ma ro pe boya sunna la nse an se mistake o eh je ki obirin eh je oye yupo gbodo ni teriba awon pe sawun alekun na ni won ni kajo ma si lo to ni aka lo to pe sawun alekun but oko e na sawun alekun baba oko e na sawun alekun iya ko e na sawun alekun tabi se level agboye kan na lejo ni ngba won o ti ni level agboye kan na ko le fun afa nti agboye nti won nu o so di keferi o sin won o bo won opon won le ni o opon won le ni o asi lo suna ni da wa la le fun wa suna ni to nkan o bo ba fe ki mi ma je baba oko to ba se salam alekun o mo understand wa alekun salam no problem ko tuma si wi pe o gbe aga mo understand e o wa ku ko mama je yo nu wa o ku ko mama je yo nu oju tore lomi nbe ti o kunle tokan re gara e o nkan kunle ni okan edun bayi ni pe e pe were loko ya we nle o e se ru yun sa kan le won ni teri ba fe ni tojoko yi la fi pe ni ma badu e to ba adanwo ti nbe nu aye leni ya afa la salatu afa mi sana yo si ma pe won lori fonu o si ma kunle oko re lo wa so di gba wiyonu leyi e so fun wi pe ko le lola ngbo la salatu n fe gbe ede to ni teriba si ba le e o wa safa la salatu awon wa won a joko e lo ma se be o khadija gbogbo nkan ti a so pe iya wa khadija jo ni ye ni o to nti won fi gba ona mo oko lowo ti won gba seni mo lowo o ju lo lojo ori o ju lo lasiki gbogbo nkan lo to ma yan iya wa khadija lo gbogbo e lati fi ran oko e lowo ni iwo na lo gbogbo nto ni ran lowo ngba wahala po tori jibrilu to lohun oriri o ni o wa joko lori tanun ah olodun jani pe baba ka to ma sorun nu ile ayakallah kuni baje amin barakallahu fiku baba wa kan to ti dide o baba wa ko ti dide ki baba wa nti an ba di e ba fun won ah e da ko baba o ti da ba won ah Allahu akbar Allahu akbar barka shi e se o طيب صلاه المروه خمسها النبي صلى الله عليه وسلم اوني توبيرين باكي وقتي مارون ادادا صومت شهرها او دغبا وي رمضان غودي او وا تلي تي خديجه تو وا تلي اسي اباسي حفظت فرجها كو دسين لي او وان لي او صدوكيا ري او صورا ري دي انفاني ادوبو او اساني ماسان oni lekun alijanna ba bi won ti sile fun ori n ta fi pe ni ma badu e pe le josin re ni n ta fi pe le josin re ni o gboro so pe en mo nlo umura owo de mo nlo umura ko yonda fun olodun lo umura kini nje umura ti ba le re o yonda ti e lo ti e bo won mo se pe fun ni e so pe nikan paro be emi nlo umura ni o enikan o le di mi lowo o ke tun se umura ni won lo ni isin asalatu ni o njo ni sunday enikan da kan madam do asiko ni ma po orun ofo orun osi won ti ni setan ninu tori kini in la salatu were oru osi wa se bale re loru were osan lode ngba were osan wa mu iya lo la salatu ti e ta salatu de won mo se pe fun ni fun di eleyi khadija ni pari lo beru olohun pelu bale re iwo na wa ni suru wa fi suru balo ke se gbogbo nkan na lo ma wi pe o gbodo make provision ko ma wa wu awon kan to je pe ngba aye won dun tan in lori won ngba bere nkan bo na ti bere iwo na ba won bere mi te ti jo bere oba to ni aduro ti dara yo ba ni duro ti yin amen yo de ba ni sanu yin amen e ni ka ba ma buru lori eleyi ola ni kulele olodun ola ma sha Allah la quwwata illa billah subhanaka wa bihamdika ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik subhana rabbika rabbil izzati amma yasifun
وسلام على المرسلين والحمد لله رب العالمين. رشيد وقاك الله كل ردا ما دمت تعدل وراء ودمت في زمني Amen.